Supreme Station. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining Supreme Station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news on the hour. In the headlines, Buhari extends London trip by a week. Vice President Ajibade presides over Federal Executive Council meeting. President-elect congratulates Osun State Governor over Supreme Court victory. On the foreign scene, Democratic Republic of Congo leader accuses regional forces of working with rebels. And in the world of sports, Flying Eagles start final preparations for FIFA Under-20 World Cup. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube, Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break, so stay with us. Is there any opportunity in this country? I don't lose hope. Oh my God, jackpot. Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. President Muhammadu Buhari has extended his London trip by a week over an appointment with his dentist. Special advisor to the president on media and publicity, Femi Adesina, announced this in a statement. Buhari had travelled to the United Kingdom last week for the coronation of King Charles III. The president was supposed to return to the country this week, but will remain in London for another week where he will undergo dental care. Meanwhile, Vice President Yemi Osinbajo is currently presiding over this week's Federal Executive Council meeting at the Presidential Villa, Abuja. Minister of Special Duties George Akume and Communication and Digital Economy Issa Pantami said the opening Christian and Muslim prayers respectively. Present at the FEC meeting is the Secretary to the Government of the Federation, Bas Mustafa, the Head of Civil Service, Dr. Folashade Yemieson, and the President's Chief of Staff, Professor Ibrahim Gambari. Also present are the Ministers of Interior, Rauf Aregbesola, Science and Technology, Olorunimbe Mamora, Finance, Zainab Ahmed, Justice, Abubakar Malami, Humanitarian Affairs, Disaster Management, and Social Development, among others. Still in the news, President-elect Senator Bola Tinubu has congratulated Governor Ademola Adeleke of Osun State over his victory at the Supreme Court. Tinubu, in a statement by his spokesperson Tunde Rahman in Lagos, also urged Adeleke to move quickly to unite Osun. The president-elect said with the Supreme Court's verdict on the Osun gubernatorial tussle, all must respect the judgment. He also commended the immediate past governor of Osun, Adegboyega Oyetola, for discharging himself creditably during his first term. The Action People's Party has withdrawn its petition against the president-elect Bola Tinubu in the ongoing proceedings challenging his victory at the polls. Counsel for the party, Obed Agu, made this known during today's proceedings.
In reaction, counsel to Tinubu, Wole Olanikwekun, said he and his client are not opposing the application for withdrawal, adding that they are also not asking for cost. Chairman of the panel, Justice Haruna Samani, subsequently dismissed the suits with no costs attached. And still on the local scene, former Osun Governor Adegboyega Oyetola has said that the differences between himself and his successor, Senator Ademola Adeleke, must give way for the development of the state. Oyetola, while reacting to yesterday's ruling of the Supreme Court, which upheld the election of Adeleke, said, although the verdict of the Apex Court was against the wish of his party members and supporters, he accepted it in the interest of peace and development of the state. The former governor, in a statement personally signed by him today, congratulated Adeleke on his triumph at the Apex Court. Oyetola urged the members of his political party, the All Progressives Congress (APC), and his supporters to accept the judgment as the will of God and move on. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM, Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. Welcome back. You're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. And lastly, on the local scene, the Kwara Command of the Customs Area Command has made a seizure of different items valued at 34.7 million naira, surpassing 23.6 million of the duty paid value of seizures made in the first quarter of last year. The Comptroller of the Command, Comptroller Kehinde Dende Salami, who disclosed this during a press briefing at the headquarters of the command in the state, explained that the command also earned 3.5 billion naira as against 779.9 million naira realized same period last year. The newly deployed comptroller read the Riot Act to the smugglers and would-be smugglers in the state to keep off or face the wrath of the law. I want to use this medium to warn smugglers and would-be smugglers to keep away from the length and breadth of Kwara Command, or be ready to face the law in its full wrath. The command under my leadership will not negotiate the Comptroller General of Customs zero tolerance for acts of economic sabotage. Smuggling in whatever form is an act of economic sabotage, and the command would ensure that it pursues smugglers to their trenches. Comptroller Samiu appealed for the cooperation of all stakeholders with the command in their discharge of their duties in the state, added that the land border in Kwara remains closed. And moving on from the shores of Nigeria to the foreign scene, Democratic Republic of Congo's President Felix Tshisekedi has said the East African Community Regional Police EACRF will be pulled out from the country's east if it fails to fulfill its peacemaking mandate by June. The EACRF was deployed in the region in March to help quell the March 23 movement M23 rebellion, but has since been criticized for failing to force the rebels to relinquish territory. President Tshisekedi also expressed frustration with the regional force, which he said was not operating as DR Congo had expected and was allegedly colluding with the rebels. The DR Congo leader also criticized the Kenyan authorities over the resignation and replacement of the First Force Commander, General Jeff Nyaga, over unspecified threats. And that's it on the foreign scene. In sports news, Nigeria's under-20 national team, nicknamed the Flying Eagles, kick off the final phase of preparations as part of the build-up for the upcoming FIFA Under-20 World Cup in Argentina.
Recall that the teams depart Nigeria on Saturday, 6th of May, as head coach Ladan Boso, the technical crew, and players embarked on the trip to Argentina for the global showpiece. The team is currently in the capital city, Buenos Aires, where they will remain for a week before departing to Mendoza, the venue for their group stage games. The Flying Eagles are booked alongside Brazil, Dominican Republic, and Italy in Group D. And that's it on the sports scene. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Buhari extends London trip by a week. Vice President Osinbajo presides over Federal Executive Council meeting. President-elect congratulates Osun State Governor over Supreme Court victory. On the foreign scene, Democratic Republic of Congo leader accuses regional forces of working with rebels. And in the world of sports, Flying Eagles start final preparations for FIFA Under-20 World Cup. Did you know? Lagos was the capital of Nigeria until December 12, 1991, when the capital was moved to Abuja. Diamond FM says, enjoy every moment each day presents to you by focusing on what makes you and the people around you happy. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abiodun Akinwumi. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station. Have a lovely rest of the day. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ ó máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 150,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò mẹ́wàá 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ pamọ́ fúnra wa tàbọ̀mọ́ tá a bí torí ọjọ́ iwájú sì ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Gidi Road Ìlọrin telephone 08052888552. Tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, èyí ni àwọn kókó inú ìròyìn fún ti ọ̀sán tòní. Ààrẹ Muhammadu Buhari ti fi ọjọ́ kún ọjọ́ rẹ̀ nílùú London.
Ìgbákejì ààrẹ ilẹ̀ wa ló ń ṣíwájú ìpàdé ìgbìmọ̀ àwọn aláṣẹ ilẹ̀ wa. Ààrẹ tí a dìbò yàn ti kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kú oríire. Lẹ́ka ti ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Congo ti fi ẹ̀sùn kan ikọ̀ àjọ elétò ààbò alájùmọ̀ṣe. Lẹ́ka ti eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn tó kẹ́yìn ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA. Ẹ kúrọ̀lẹ́, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa fún ti àwọn ìròyìn kákàkiri àgbáyé láti iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Olayinka Ajani Ajibade lórúkọ tèmi. Ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn àgbáyé wa www.diamondfm.net tàbí lórí Facebook wa Diamond 87 FM tàbí lórí YouTube wa Diamond FM Ìlọrin. Ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́ ń bọ̀ láìpẹ́. You need to sue me, man, or long. Kíkọ̀ rẹ̀ ní opportunity báyìí. My ex ni mo jápa ni. O lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé, síbẹ̀ ilé ẹni ni ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti ṣe àfikún gbèdéke ọjọ́ tí ó fẹ́ lò nílùú London pẹ̀lú ọ̀sẹ̀ kan sí i látàrí ètò ìlera tí ó fẹ́ lọ ṣe pẹ̀lú dókítà oníwòsàn eyín tí ó máa ń ṣètọ́jú ààrẹ lórílẹ̀‐èdè UK. Olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka ètò ìròyìn àti ìpolongo Fẹ́mi Adésínà ló kéde ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan. Ààrẹ Muhammadu Buhari ló rin ìrìn àjò lọ sí ilẹ̀ UK lọ́sẹ̀ tó kọjá fún ti ìwúyè ọba Charles kẹta tí ó sì yẹ kí ààrẹ kí ó padà dé sórílẹ̀‐èdè Nàìjíríà lọ́sẹ̀ yìí, àmọ́ tí ààrẹ ti fi ọjọ́ kún ọjọ́ rẹ̀ nílẹ̀ UK pẹ̀lú ọ̀sẹ̀ kan fún lílọ fún ìwòsàn eyín. Igbákejì ààrẹ ilẹ̀ wa Yẹmí Ọ̀ṣínbàjò ni ó ṣíwájú ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ wa nílùú Àbújá. Mínísítà fọ́rọ̀ àwọn àkànṣe iṣẹ́ George Akume àti ti ètò ìbáraẹnisọ̀rọ̀ Isa Pátàmí ni wọ́n ṣe àdúrà ìbẹ̀rẹ̀ nílànà ti mùsùlùmí àti ti onígbàgbọ́ níbi ìpàdé náà. Lára àwọn tí wọ́n wà níkàlẹ̀ níbi ìpàdé ọ̀hún ni akọ̀wé ìjọba orílẹ̀-èdè yìí Boss Mustapha, dókítà Fọláṣadé Yẹmí Ẹ̀sán, olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambare, mínísítà fọ́rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá, ti ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ Ọlọ́runbẹ Mamora àti ti ètò ìṣúná Zainab Ahmed àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ tí a dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà aṣòfin Bọ́lá Tinubu ti kí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun kú oríire ìjáwé olúborí rẹ̀ ní ilé ẹjọ́ tó ga jùlọ. Tinubu nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ lẹ́ka ètò ìròyìn Túndé Ramanu tó fi léde ní ìpínlẹ̀ Èkó tún rọ Adélékè láti gbé ìgbésẹ̀ kíkó tẹrú tọmọ mọ́ra ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní pẹ̀lú ètò ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ yìí a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àṣẹ ilé ẹjọ́. Ó tún wá lu gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá lọ́gọ̀ọ́ ẹnu fún ṣíṣiṣẹ́ kárakára lásìkò sáà ìṣèjọba rẹ̀. Ẹgbẹ́ òṣèlú APP tí wọ́gi lé ẹ̀hónú wọn tako ààrẹ tí a dìbò yàn Bọ́lá Tinubu lórí ìjáwé olúborí rẹ̀ lásìkò ètò ìdìbò ààrẹ tí a dì lọ lórílẹ̀‐èdè yìí. Agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú yìí Obed Ago ló kéde ọ̀rọ̀ yìí lónìí lásìkò ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ lórí ìdàgbàsókè ọ̀tun yìí. Agbẹjọ́rò fún Tinubu Wọlé Ọlánìpẹ̀kun ní wípé òun àti oníbàárà òun àwọn kò tako àgbékalẹ̀ ọ̀tun yìí látọwọ́ ẹgbẹ́ òṣèlú APP. Alága fún ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìdìbò ààrẹ yìí adájọ́ Haruna Tìsàmánì wá wọ́gi lé ìpẹ̀jọ́ ẹgbẹ́ òṣèlú APP láìsí àgbékalẹ̀ owó ìtanràn bí ó tilẹ̀ wù kí ó kéré mọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí Adégbóyèga Oyètọ́lá ti jẹ́ kó di mímọ̀ wípé ìyàtọ̀ tó wà láàrin òun àti ẹni tí ó gba ipò lọ́wọ́ òun ìyún Adémọ́lá Adélékè kò gbọ́dọ̀ dí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́. Oyètọ́lá lásìkò tó ń fọhùn lórí ètò ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ eléyìí tí ó fi òǹtẹ̀lù ìjáwé olúborí Adélékè ní wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ètò ìdájọ́ yìí tako ìfẹ́ inú ẹgbẹ́ òṣèlú òun àti àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú
náà àmọ́ tí òun gbọ́dọ̀ gbà sí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lẹ́nu fún àǹfààní àlàáfíà ohun ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà tẹ́lẹ̀ rí yìí nínú àtẹ̀jáde tí ó fún ara rẹ̀ buwọ́lù lónìí ó kí Adeleke kú oríire. Oyètọ́lá wá rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ APC àti àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú rẹ̀ láti rí ìdájọ́ yìí gẹ́gẹ́ bí àmúwá Ọlọ́run. Àjọ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ti gbẹ́sẹ̀ lé àwọn ohun èlò lóríṣiríṣi tí iye owó rẹ̀ ń lọ bíi mílíọ̀nù 24.6 náírà ní èyí tí ó lé sí owó tí wọ́n pa wọlé ní ìpele àkọ́kọ́ ọdún yìí. Adarí àjọ kọ́sítọ́ọ̀mù ọ̀gbẹ́ni Kẹ́hìndé Dẹ̀yìndé Ilésanmi ẹni tí ó kéde àwọn ọ̀rọ̀ yìí lásìkò àpérò àwọn oníròyìn ní olú iléeṣẹ́ àjọ náà ṣe lálàyé wípé àjọ yìí ti pa ọ̀gọ̀rọ̀ owó wọlé tayọ eléyìí tí wọ́n pa wọlé ní ìpele àkọ́kọ́ ọdún tó kọjá. Adarí àjọ kọ́sítọ́ọ̀mù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ìpínlẹ̀ Kwara yìí wá ké sí àwọn onífàyàwọ́ láti fi ìpínlẹ̀ Kwara sílẹ̀ tàbí kí wọ́n fi mú kó ata òfin. Ilésanmi wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ láti lè fi ṣe àṣeyọrí tó pọ̀ jọjọ pẹ̀lú àfikún wípé títìpa òun ni àwọn ẹnu ibodè ìpínlẹ̀ Kwara ṣì wà. Ìròyìn ló ti ń dé sí etí ìgbọ́yín láti ilé-iṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Bí a bá dé láti bí ìdánudúró ráńpẹ́ yìí ìròyìn lẹ́ka ti ilẹ̀ òkèrè àti tìrẹ ìdárayá láàmú àmúwá sí etí ìgbọ́yín. Ẹ má gbé kúrò ńbẹ̀, à ń padà bọ̀ láìpẹ́. Ẹ káàbọ̀ padà. Ìròyìn káàkiri àgbáyé ṣì ń tẹ̀síwájú láti iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn láti ilẹ̀ òkèrè. Ààrẹ orílẹ̀-èdè DR Congo Ààrẹ Felix Tshisekedi ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò kó ikọ̀ elétò ààbò apá ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ tí wọ́n pè ní EACRF kúrò ní apá ìlà oòrùn orílẹ̀-èdè náà bí wọ́n bá kọ̀ láti ṣe àmúṣe àwọn ìlànà àgbékalẹ̀ àlàáfíà kí ó tó di inú oṣù kẹfà ọdún yìí. Ikọ̀ elétò ààbò ACCRF ni wọ́n kó lọ sí ẹkùn yìí ìyẹn nínú oṣù kẹta láti lọ́ọ́ fi òpin sí ikọ̀ alákatakítí eléyìí tí wọ́n pè ní M23. Ààrẹ Tshisekedi tún fi àìdùnnú rẹ̀ hàn sí ikọ̀ elétò ààbò alájùmọ̀ṣe yìí eléyìí tí ó fi ẹ̀sùn kàn wípé wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ alátakò orílẹ̀-èdè Congo. Ìròyìn lẹ́kàárọ̀ ìdárayá ikọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún nílẹ̀ Nàìjíríà Flying Eagles ti gbéra sọ fún ìpele tí ó kẹ́yìn lẹ́ka ìgbáradì wọn fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti FIFA eléyìí tí yóò wáyé nílẹ̀ Argentina. Ṣebí ẹ rántí wípé ikọ̀ agbábọ́ọ̀lù yìí gbéra kúrò nílẹ̀ Nàìjíríà lọ́jọ́ Sátidé tí ń ṣe ọjọ́ kẹfà oṣù karùn-ún pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá wọn Ladan Boso àti àwọn òṣìṣẹ́ mìíràn tí wọ́n sì tẹ ọkọ̀ létí lọ sí ilẹ̀ Argentina. Ikọ̀ yìí ni wọ́n ti wá balẹ̀ sí olú ìlú orílẹ̀-èdè náà ìyẹn Buenos láti níbi tí wọn yóò ti máa lò bí ọ̀sẹ̀ kan ṣáájú kí wọn ó tó gbéra lọ sí Mendoza níbi tí ìdíje náà tí yóò ti wáyé. Ṣáájú kí a tó máa dánu dúró nínú àwọn ìròyìn fún ti ọ̀sán òní ẹ tún tẹ́tí gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti fi ọjọ́ kún ọjọ́ rẹ̀ nílùú London. Ìgbákejì ààrẹ ilé wa ló ṣíwájú ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilé wa tó ń lọ lọ́wọ́ nílùú Àbújá. Ààrẹ tí a dìbò yàn ti kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kú oríire. Lẹ́ka ti ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Congo ti fi ẹ̀sùn kan ikọ̀ elétò ààbò alájùmọ̀ṣe fún ṣíṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ogun alátakò. Lẹ́ka ará ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn tó kẹ́yìn ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti FIFA. Ǹjẹ́ o mọ̀ wípé ìpínlẹ̀ Èkó òun ni olú ìlú ilẹ̀ Nàìjíríà
kí ó tó di wípé wọ́n gbé olú ìlú ilẹ̀ Nàìjíríà lọ sílùú Àbújá ìyẹn ní ọjọ́ 12 oṣù 12 ọdún 1991. Iléeṣẹ́ Diamond FM wá ń fi àsìkò yìí gbọ́ ọ lámọ̀ràn wípé kí ó rí i dájú wípé ó lo àsìkò tí ó lò lọ́wọ́lọ́wọ́ yìí dáradára láti ipasẹ̀ ṣíṣe àwọn ohun tí ó mú ìdùnnú bá ìwọ àti àwọn ènìyàn tí wọ́n rọ̀gbà yí ọ̀ka. bẹ́ẹ̀ bá wá ní èyíkéyìí ìròyìn tí a fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin létí ẹ lè pe yàrá ìròyìn wa sórí 091 60 62 7526. Abíọ́dún Akínwùmí lolóòtú ìròyìn yìí, Ọláyínká Ajani Ajibade lótú lọ́kà sí etí ìgbọ̀yìn. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ gbọ́ wà ní ìkànnì wa Diamond 88.7 FM, your shining supreme. Ó dìgbà. Ìmọ̀lẹ̀ odò ṣùpá kárí ayé Diamond FM dání ìkáyé ẹ̀fẹ́ polówó ọjà ẹgbẹ́ polówó wá ní Diamond FM dání ìkáyé bẹ́ẹ̀ bá fẹ́ ṣègbéyàwó ẹgbẹ́ polówó.